ó tún mọ́dún èyí jẹ́ Alao, ó tún mọ́dún èyí jẹ́ Alao, Adekunle Sefiu Alao, ó tún má ṣe mí Alao, lágbára Ọlọ́run kọ́lọ́n bá mi dọ̀wọ́n sí fún Alao, ọlọ́jọ́ ibi èmi Alao, congratulations Adekunle Alhaji Sefiu Alao, ìjẹsì bàbókò Alao, ó tún máa ṣe lọ́pọ̀lọpọ̀ Alao, lágbára Ọlọ́run mi Alao, mo kí Alao àjọmọ́ wọn ní gbórí àṣà, mo máa kí ẹ sílé ọba tún ní ọba mo jẹ Alao adé Sefiu mi Adekunle, ó gbọ́ mi báyìí, ó ti ṣọdún èyí ó wà tún ṣe lọ́pọ̀lọpọ̀ nínú owó ńlá ilé ọmọ aṣàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni tí obìnrin bẹ́ẹ̀ kẹ̀rí ayágbẹ́nilélógún lọ́gbọ̀n nínú owó ńlá Alao adé tèmi, gbogbo ilé náà ní kí ẹ pátápátá Alao Sefiu mi ò èyí ò ní jópin ọdún fún Sefiu Adekunle, lágbára Ọlọ́run mo tọrọ ni kọ́lọ́n kó foríjì gbogbo kú wa pátápátá, ọmọ alájà létí mú sílì àtúmí àjọkẹ́ àjọmọ aláàyè Adekunle o, kọ́lọ́n bá mi foríjì òkú ọ̀run gbogbo wọn, àti ìyá mi Falilátúmi àti bàbá mi Malam Bisiriu mi Àyìndé, kọ́lọ́n bá mi dà wọ́n pọ̀, bá mi kẹ́ wọn Àkànní mi Tọ́lárí, ọmọ ọlọ́jọ́ bí èní máa jókòó máa yọ̀ sọ́lọ́run lọ́rùn Alao Sefiu tèmi.